lakujonte ati sanu bi lakujonte ni mejeji na ni ka gbagbe awon afa lagbaja afa atamadu oro ona tani bi na won mo tun wa ki gbogbo wa la wa duro lori re ka wo mo fun ibo lati lo ki lo pa wa ko ki lo si pa wa ko ani imanu billah allah igbagbo folohun ki lo pa wa ko as-salat irun kiki ki lo ka wa ko la ilaha illallah ibi awo ko ke to ba le ko si bi ti o le si ko si bi ti kulu a ele mi omo nbe bi gbogbo kan ka wa wo ki ibo lati lo omo bi eleya meya ala subiya fi din bi a ma sa di niya ba ti po ni ma fa wahala le pe oni fesi to ba ti wa le o ma se nti o ye gan ninu esin eri ta anabi wa so pe sallallahu alaihi wasallam gbogbo ala se junu esin ololo se bile gbogbo ala se ju ninu esin to a gbodo je ala se ju kini alquran wa ya je oni ka je ummatun usto ka je ijo arin ma sa se ju gbogbo wa ta ba ile ni conference papo ta lasoju ninu kini awon egbe wa mi ni ta lasoju pe awo sufi awo wa salafiya awo wa sunna awo wa tabligh ka ma ni conference ta ma se papo Allah bo le si tin lo Allah akbar Allah si ti dale fun wa wala ya ni akuya ejo o ti pe conference fun wa akoko conference ni e oso ose ni jima Allah akbar ki la wa fa tin be ni maslas jima ma so se awon aye right awon ahima nje won ne dawa kan to pa won pe pe bi won ba de muslims re o pa ma se ma soro pa ijo kan ni won ba se wa dam fi pe ka ijo kan la wa nse Allah ka ijo kan la wa nse Allah e ba won kan lo ya wa lo toto ka ijo kan la wa nse Allah kabiyesi olohun kajo kan ile ni ibe lati le jenu islam ibe lati le bolo le ni tin yoru si wa oluwa daku masa yoru si wa o so gbo recommendation ti o baba kale fun ayede fun wa won lo daga ni big conference ti gbogbo awon isibu babata ti gbogbo awon ojo balapata kan wa ni asoju nbe ka wo nsu to ma bo nsu fi la won ka ma soju kan wa awon tebuligu ka wa na ma soju kan wa awon tado munu nko ka wa na la seju nbe awon alusunna wal jamaa awon alusunna wal jamaa oko e ma ri di beli gan alusunna wal jamaa ani ka wa na ma soju kan wa ka wa jo pade nbi oro olohun ti se alqurani eyi to lo fi ran nabi ka wa yana na re ipe bo lati lo ibo le ka dari si baba la ni se ko pe ko se mo fe saye kan yana na kankan o na ni pe opolopo awon eyan ma si kini kan gbo won la ni awon awon ahima meri kan awon imam safi ni abu alifa ni momo ambali ni momo maliki ni o wa njo o njo won lo ti pe se ke se pele ya meya wa laarin awon imam yen na Oro ta won afa mererin un enyo ke si eleya meya bala agboye ti won gbo sunna ye kokan awon afa kokan ke se pe kan na won lo aye abu anifa oni gba to nde mam maliki oni gba to de won ma pe ni imam al-ijra mam to wa ni madina ni ti ma pass batwa so nto wa ni ara peninsula njo na ni fi ndajo esin so ati agboye ati material ti tori pelu agboye re fa oro olohun atoro anabi wa muhammad ni wan salaye re ni yanana re yanana ni o fa ta fi lawa fa kokan yanana kankan lo wa je ka ni awon ulama ul fuqaha awon afa ti won doro npa agboye so awon ni won dabi awon adagbe esin won ju be lo ama igba fa awon merin ni gba so awon merin e wa mo ti won wi imam maliki ta fi dako ayeje oni un kullu imamin yukhas wa yurad gbogbo imam pata la le gboro enu re to baba tolorun mu wa yurad e ti baba tolorun e yo le allah akbar illa sawib azal qabr afi annabi to mba soro la le yoro ti ene allah akbar imam maliki baba mo ti mo be mu ọpọlọpọ kò yé wọn. ọkọ ẹjẹ fi kan le. bàbá ẹ fi kan le. àwọn afa wa gbogbo istilafula ahima lásìkò rahman umma ibi àwọn afa bá ti yapẹnu ọ ìkẹlọ jẹ fún wa afa kan bá yapẹnu bóyá ìkẹlọ rọ wọlọrun ni
worase boya tele yi ni rahma lo je fa wa allahu akbar gbogbo awon imam me ri ye wa se le ye me ya o e wa je ko ye wa wi pe nkan tin be lodo imam kankan nipa to nlu aye ohun ni fi ndajo ilu ti gbogbo wa pe ilu ototo ni ohun ni wa fi ndajo awon to wa laye igba tan nlu aye lowo eyin ototo ni wa ohun ni wa fi ndajo o nkan to si wa nilu won nkan ototo ni nkan na ni wa ndajo leleri ko se ko wa nse leye me ya kankan e da kun to ni gbogbo ti kan le ni bi te soro deun eyo mamu mamu shafi allah taala ni oto ni fatwa re ni baghdad ni iraki allah ma npe ni mazhabul qadim mazhabul qadim igba nlo lahu mazhabani mazhabi meji loni am is for thought iyan mamu shafi fatwa re igbo de masari tori pe oto ni ta ara masari o to da mazhabi mi le allah akbar nja meji baba a pada pe yin a para pe yin pelu ogun olohun e to ba asala bi because bi ta nlo jina ama lasu pelu ogun olohun to adupa lowo yin gbogbo awon ti won saluwa lo yeto yin mr and mrs adioye mo ki yin pupo anti mi daada lati do london o wo mi life thank you very much my sister for lati bi gbagbe olohun da wa lo mi gbagbe o iwa nso po o se le gbagbe se won ti pe ko Mr. Adioye dada o ku toju mi o wa ile njo meta yi e ba nki dada o igba to wa lenu Yusuf Amuda Olorun lo ba e lata America mo ki dada aji ala ti fa Yusuf lata America lagbegbe Baltimore ni Maryland thank you very much my sister Alaji Kabogun ni Adeleke lati lu London e ba mi ki gbogbo me gbe o e light club papata eni mo se o eni won se mo ku toju wa Nigeria Alaji Suwaju Din lati Talo Abdul Hafiz Olayiwo lati Wali Odo lati Dubai mo ki dada awon na wo mi life Abdul Gafari Balogun Abdul Semi Balogun omo iya meji mo ki dada owo epo lawon na olohun ni jo baje e ko re ko dele o Abdul Wahid Akimola alasi ati oludari ya lati block industry thank you very much my friend o sewo ku aduoti o ki o dada Aladi Safi Olalekan ohun na je dapo mo mi ohun na wo mi life e seun gan gbajugbaja sofio.